ẹ̀yin tèmi báwo ni o ṣẹ́ wa lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣẹ́ wa ẹ̀yin tí Yínká Ayéfẹ́lẹ́ Bisi Ologe ni o ètò ẹ̀ ẹ máa gbádùn ẹ̀. It deserves all the glory. You deserve all the honor. You are saying you are. You are saying I know you are. Telling me all night. If not for your grace, where will I be? If not for the love you have for me, I don't exist. Torí ni mo ṣe ń bẹ, torí ni mo ṣe wà. Àánú Olúwa ló mú mi dúró. You deserve my praise every now and then. You deserve my praise. Àwọn tá a jọ ṣe lánàá dá o, mi ò rí wọn mọ́. Àwọn tá a jọ dàgbà lẹ́nu iṣẹ́. Àwọn tájọ lókìkí nígbà kan náà ìmí ti lọ. Orí ọ̀fẹ́ Olúwa ló mú mi dúró. Kì í ṣe mímọ̀ ṣe mí, kì í ṣe pé mo mọ̀ wá wò, kì í ṣe pé mo mọ̀ wá wò, kì í ṣe pé mo mọ̀rọ̀ sọ. It's just by your grace. It's just by your mercy. Olúwa ẹ ṣé o. Thank you for your love. Ọlọ́run tó lágbára. Ọlọ́run tó lè rí mi. Bismillahirrahmanirrahim. Allahu la ilaha illahu al-hayyul qayyum. La ta'uduhu sinatun wa la nawmun lahu ma fis samawati wa ma fil ard. ما شاء الذي يشفع عنده إلا بإذنه يعلم من بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من ظله إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. Ìwọ lọba tí kò kì í sùn, ìtumọ̀ tí mo wí. Ìwọ nìkan ló kì í wò. Wọ́n wá ní kó dá wa sáyé ká lè máa sìn wọ́n Olúwa. Ìbéèrè tí mo máa ń bira mi, ṣé mi ni mò ń sin Ọlọ́run ní àbọ́lọ́run ló ń sìn mí? Tí n bá jí lówùúrọ̀. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.